Orúkọ Jésù. A gbé ọ̀gá olóore ọ̀fẹ́ jùlọ. A sọ wípé ẹ ṣé fún àánú tá a tún rí gbà lónìí. A sọ wípé ẹ ṣé fún oore ọ̀fẹ́ tó tún fún wa ní wákàtí yìí. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ tó tún fàyè gbà wá ká tún lè pàdé lórí iṣẹ́ ìránṣẹ́ yìí lónìí. Bàbá ayérayé, lórúkọ Jésù, ẹ gbà ọpẹ́ wa. Àwa yìn ọ́ o torí pé o dára sí wa. A gbé ọ̀gá o torí pé ìwọ lọlọ́run wa. A ṣe ọ́ lọ́ba o torí bí gbogbo orílẹ̀-èdè yìí ṣe rí pátápátá, síbẹ̀ ìwọ Ọlọ́run sì tún dára sí wa. O tún ń ṣàánú fún wa. O ò jẹ́ kí ìbàjẹ́ ó dé bá wa. O sì jẹ́ àdìdàkudà. A sọ wípé ẹ ṣé lọ́nà gbogbo àti ní gbogbo ọ̀nà torí pé ìwọ Ọlọ́run ń gba gbogbo ògo. Bàbá ayérayé, lórúkọ Jésù, ẹ gbà ọpẹ́ wa. Lórí àwa àtàwọn, lórí èmi àtẹ̀yin, lórí ilé mi àti ilé yín, lórí gbogbo ọkàn tó yí wa ká, gbogbo ọkàn tó ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́fẹ́, gbogbo wa sọ wípé ẹ ṣé Ọlọ́run. A gbé ọ̀gá, sọ wípé ẹ ṣé torí pé ẹ dára. Ẹ̀yin lọlọ́run, kò sí ẹlòmíì. Bàbá, ẹ gba ìyìn wa. Ẹni ńlá Ísírẹ́lì, ògo ni forúkọ rẹ. Bákan náà ni ti ẹ̀ṣẹ̀ wa. Àánú la béèrè fún. Ọlọ́run tó ń ṣàánú ẹlẹ́ṣẹ̀, wá ṣàánú fún wa. Kó pa ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé wa rẹ́. Mọ́ sọ pé ó mọ̀ wá mọ́ Ọlọ́run. Mọ́ kọ̀ wá sílẹ̀, mọ́ pa wá tì, ṣùgbọ́n gba ẹ̀ṣẹ̀ sọnù lọ́wọ́ wa. Agbára tí borí ẹ̀ṣẹ̀ jẹ́ a rí gbà. A ó sì yin orúkọ rẹ. Ẹ ṣé torí pé ẹ̀yin lọlọ́run. Ẹ̀mí mímọ́ àtàgbára la béèrè fún níṣẹ́jú yìí. Ó yá dàpọ̀ mọ́ wa. Bàbá ayérayé, a fẹ́ rìn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ọlọ́run, a fẹ́ kẹ́ ẹ bá wa rìn yìí. Kí gbogbo ọkàn tó ń bá fọ́nrán ìpàdé pátápátá, bí wọ́n bá ti ń wò, kán máa rí ìyanu, kán máa rí ìmọ̀lára Ọlọ́run àtọwọ́ agbára rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jájọ lọ nínú ìwé onísáàmù. Ẹsẹ̀ kan wà ńbẹ̀ tí mo fẹ́ ká jọ wò. Nínú ìwé onísáàmù, orí 127, 127 page, àti ẹsẹ̀ ìkejì. Psalm 127 àti ẹsẹ̀ ìkejì. Ó sọ báyìí wípé, asán ni fún ẹ̀yin tí ó dìde ní kùtùkùtù láti pẹ́ síwọ́, láti jẹ oúnjẹ làálàá, bẹ́ẹ̀ ni ó fi ire fún olùfẹ́ rẹ̀ lójú oorun. Kémi ó sọ ní Yorùbá àtòde òní. Ó ní asán ni fún ẹ̀yin tẹ́ tètè jí láàárọ̀ kùtùkùtù sẹ́nu iṣẹ́ yín. Ẹ tún wá dúró pẹ́ ń bẹ̀ lọ títí ilẹ̀ tún wá fi ṣú. Olóúnjẹ làálàá ló máa jẹ. Àwọn bàbá mi àti ẹ̀ máa sọ nílùú wa. Wọ́n máa sọ gẹ́gẹ́ bí Yorùbá àtọ̀dọ̀ wa. Wọ́n ló jí jáde ní mọ̀tẹ̀mọ̀ mi mọ́lẹ̀. Ó tún wọlé ní kò rí ni ò mọ́ ni. Ó jáde lọ lóòkùn láàárọ̀ kùtùkùtù tílẹ̀ ò tíì mọ́. Ó tún wọlé nígbà tí ilẹ̀ ti ṣú tán tó kù tí ń sọ̀kò. Táwọn ọdẹ ti gbòde. Ó tún wọlé. Ọmọ rẹ̀ gan ò tiẹ̀ dá mọ̀mọ́ torí ọmọ ò tíì jí tó fi lọ. Ọmọ ti sùn kó tó dé. Orí olórí ló ń bá a tọ́mọ. O rí pé o ti sọ làálàá, o ti sọ èrè inú iṣẹ́ rẹ nù. Làálàá lásán ló kù nínú iṣẹ́ yẹn, kò sí èrè ńbẹ̀ mọ́. Ṣùgbọ́n mo gbàdúrà fún ọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́. Ìwàláàyè Ọlọ́run kó dá èrè padà sínú iṣẹ́ rẹ. Làálàá tó gbòde kan nínú iṣẹ́ yẹn, làálàá tó gba agbára nínú iṣẹ́ yẹn, làálàá tó gba gbogbo ààyè tí ò jẹ́ kí èrè orí bi dúró sí. Mo pàṣẹ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, bí òkùnkùn tí máa ń paradà nígbà tí ìmọ́lẹ̀ bá wọlé. Làálàá ní iṣẹ́ yẹn lórúkọ Jésù, ó yá kó parẹ́. Lórúkọ Jésù, ó yá kó pòórá. Èrè àti ìbùkún Ọlọ́run lórúkọ Jésù, ó yá kó dàpọ̀ mọ́ iṣẹ́ yẹn. Agbára tó ń ṣiṣẹ́ asán. Kókó àdúrà tó gbà nìyẹn o. Kókó àdúrà tó gbà nìyẹn o. Agbára tó mú asán wọnú iṣẹ́ rẹ. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, gbé agbára yìí mì. Agbára tó mú asán wọnú iṣẹ́ rẹ. Ọlọ́run kó gbé agbára yẹn mì. Kó mú asán kúrò nínú iṣẹ́ rẹ. Kókó àdúrà kejì lélẹ̀. Ọlọ́run, mú làálàá kúrò nínú ìlàkàkà mi. Gbogbo ènìyàn ló ń làkàkà. Olówó ń gbìyànjú, à ń struggle gẹ́gẹ́ bí èdè eléyìnbó. Mẹ̀kúnnù ń struggle, ó ń gbìyànjú, ó ń làkàkà. Ọkùnrin ń làkàkà, obìnrin ń làkàkà. Gbogbo ènìyàn ló ń làkàkà lórí iṣẹ́, lórí ìgbìyànjú, lórí tá a fẹ́ jẹ́ àti tá a fẹ́ dà. Ṣùgbọ́n tí làálàá bá ti borí ìlàkàkà, ìlàkàkà yóò wá dasán. Àwọn bàbá wa nílé
Yorùbá ọ̀dọ̀ tiwa nílùú wa, wọ́n máa ń sọ wípé iṣẹ́ tó bá ti lani lóògùn kì í lani. Iṣẹ́ àṣelàágùn ò kí ń lérè. Bẹ́ẹ̀ ni ìbùkún Ọlọ́run ló mú ni là láì fi làálàá kan ni Bíbélì wí. Ó ní asán ni fún ẹ̀yin tí ẹ dìde ní kùtùkùtù láti pẹ́ síwọ́. Mo sọ lórúkọ Ọlọ́run Baba, Ọmọ àtẹ̀mí mímọ́. Agbára tó mú asán wọnú iṣẹ́ rẹ, agbára yẹn á dòkú. Ó sọ fọ́lọ́run gbólóhùn kejì, Olúwa mú làálàá kúrò nínú ìlàkàkà mi. Prayer point tó gbà náà nìyẹn, kókó àdúrà tó gbà nìyẹn o. Ọlọ́run ẹ mú làálàá kúrò nínú ìlàkàkà mi. Èmi náà gbà ládùúrà fún ọ lórúkọ Jésù. Gbogbo làálàá tó ṣẹ́ ìlàkàkà rẹ lápá, tó mú ìlàkàkà rẹ di aláìlágbára, aláìlérè, tí ò jẹ́ kí ìlàkàkà rẹ ó mú èrè wá fún ọ. Lórúkọ Jésù, làálàá yẹn yóò kú lónìí. Ẹ̀mí mímọ́ kó pa àwọn ogun ọ̀run, kó pa làálàá yẹn nínú iṣẹ́ rẹ. Lórúkọ Jésù, ò ní ṣe làálàá lásán mọ́. Ìlàkàkà rẹ ò ní lọ lásán mọ́. Gbogbo iṣẹ́ rẹ, gbogbo ìlàkàkà rẹ ni yóò mú èrè wá fún ọ. Yóò sì mú oúnjẹ wá sórí tébù rẹ. Ìlàkàkà rẹ yóò bọ aya rẹ, yóò sì bọ ọmọ rẹ. Kókó àdúrà kẹta lélẹ́yìí, sọ fún Ọlọ́run, Olúwa fi ògo rọ́pò asán nínú iṣẹ́ mi. Fi ìbùkún rọ́pò asán nínú iṣẹ́ mi. Fi ògo rọ́pò asán nínú iṣẹ́ mi. Mi ò fẹ́ jóúnjẹ ìpọ́njú nínú iṣẹ́ mi mọ́. Mi ò fẹ́ jóúnjẹ làálàá nínú iṣẹ́ mi mọ́. Sọ bẹ́ẹ̀. Kókó àdúrà kẹta ni èmi náà wá gbàdúrà lórúkọ Jésù. Gbogbo tá a pè ní asán nínú iṣẹ́ tó ń ṣe yìí, lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́, Ọlọ́run mú asán kúrò nínú iṣẹ́ rẹ. Lórúkọ Jésù, ó fi ògo rọ́pò asán nínú iṣẹ́ rẹ. Ògo iṣẹ́ yẹn rẹ yóò sì kúrò ní asán. Iṣẹ́ rẹ yẹn yóò kúrò ní iṣẹ́ lásán. Yóò di iṣẹ́ ológo. Yóò di iṣẹ́ oní ìbùkún. Yóò di iṣẹ́ tí ń ṣe rere. Yóò di iṣẹ́ tí ó là ọ́. Bó ti léwu kí iṣẹ́ rẹ ó kéré tó, bó ti léwu kí iṣẹ́ rẹ ó jẹ́ iṣẹ́ tí wọ́n máa ń fojú parẹ́ tó, agbára àti májẹ̀mú Ọlọ́run tí ń gbé ní sókè lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́ kó dàpọ̀ mọ́ iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn ní olùrànlọ́wọ́, mo fẹ́ kó gbà bẹ́ẹ̀. Bó ṣe iṣẹ́ tẹ̀mí, bó ṣe iṣẹ́ tara, olùrànlọ́wọ́ iṣẹ́ yẹn yóò wá iṣẹ́ yẹn rí. Iṣẹ́ yẹn ní ògo, mo fẹ́ kó gbà bẹ́ẹ̀. Asán tó borí ògo yẹn mọ́lẹ̀ bí ìgbà tí èpò borí àlìkámà. Mo sọ lórúkọ Baba, tọmọ, tẹ̀mí mímọ́, gbogbo asán yẹn pátápátá Ọlọ́run kó fà á tú kúrò, kí ògo inú iṣẹ́ yẹn ó sì fọ́. Iṣẹ́ rẹ á pé ọ, yóò sì tó ọ jẹ, yóò sì dára fún ọ. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Olúwa. Ògo ni fún orúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà fún ọ. Àmín. Ìwọ ènìyàn Ọlọ́run, dá gbogbo ọkàn rẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Gba eléyìí lọ lò ó. Gba eléyìí lọ lò ó. Gba eléyìí lọ lò ó. Ó máa ń lé ògo Ọlọ́run kúrò nínú iṣẹ́. Ẹ fi eléyìí mọ́lẹ̀. Ẹ dé eléyìí síwájú ta. Ẹ rí eléyìí mọ́lẹ̀, tàbí ẹ so eléyìí mẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù yín. Ẹ so eléyìí mẹ́nu ọ̀nà ilé-iṣẹ́ yín. Máa fi eléyìí sínú ìgbànú tó ń pa owó sí. Ìwọ ènìyàn Ọlọ́run, má jẹ́ ń tàn ọ́. Ó máa lé ọwọ́ Ọlọ́run kúrò nínú iṣẹ́ èèyàn ni. Fi iṣẹ́ rẹ lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run yóò sì fi iṣẹ́ rẹ dára rere. Bẹ́ẹ̀ ni, jágbà kúrò lọ́wọ́ ènìyàn àti iṣẹ́ ènìyàn. Fi lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run yóò fi dára rere. Iṣẹ́ rẹ yóò sì pé ọ. Iṣẹ́ rẹ ò lérè o. Yóò sì dára fún ọ. Lórí iṣẹ́ ìránṣẹ́ tó bá tájọ rìnrìn àjò rẹ lónìí, mo gba Ọlọ́run gbọ́ wípé wà á lérè. Wà á sì pè mí fún ẹ̀rí. Yóò sì dára fún ọ. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àlàáfíà ni fún ọ.